Josephine, ese gibe bia tisi wọ́n ṣe na election no wọ́n Josephine yojo. Gayi mo gbé sí upalapolombe tí mo fẹ́ wà. Ta ló lọ gbé? Ṣé owó yín ni mo fi rà? Gayi tí mo ti gbẹ́kẹ̀lé tí mo sọ pé mo fẹ́ wà tí tó bá tó time gbà tí mo fẹ́ jẹun. Torí nísìnyí báyìí tí gbogbo ayé ṣe tó dé ṣe ní kókó, èèyàn máa ń fi oúnjẹ owó ọ̀sán èèyàn máa fi ń ṣàwẹ̀ ni, èèyàn wá jẹun sọ́wọ́ alẹ́. Nǹkan tí mo ṣì ní pé mo máa ṣe nìyẹn o. Mo dẹ̀ gbé Gayi yẹn pamọ́ sí àpàlàpolo ẹ̀gbẹ́ kọ́bọ̀dì níbí báyìí. Èèyàn kan dẹ̀ lọ gbé Gayi yẹn, ó dẹ̀ lọ mú nígbà tí òṣòro yín ni mo fi rà. Ẹni tó gbé Gayi yẹn kó tètè wá jẹ́wọ́ báyìí o, torí màá máa yọ owó ẹ̀ ní ọwọ́ yín díẹ̀díẹ̀. Ta ló gbé Gayi níbí yìí? Ta ló gbé Gayi tí mo fẹ́ wà? Tí gbogbo ọkàn mi ti ṣe tó pé kán lọ bá mi ra ice block wá lọ́dọ̀ bàbá tó ń ta pokípokì. Òun lẹ wá lọ gbé. Ohun tí màá ṣe fún yín ní òní, in fact oṣù kan, ẹ lè ròyìn ẹ̀ tán. Ẹ lè ròyìn ẹ̀ tán. Ẹ máa rò bójú Gayi lọ ni. Ẹ máa rò bójú Gayi lọ nítorí Gayi yẹn mo ti gbọ́kànlé gidi. Ẹ ṣé, ẹ̀yẹ máa yọjọ́ ọ̀bẹ yẹn káàkiri. Ẹ máa ṣe bẹ́ẹ̀ pé ẹ gbọ́. Mo máa tó mú yín. Mo máa tó mú yín. Ọjọ́ lẹ́sìn yín ó kù díẹ̀, ó kù sí dẹ̀dẹ̀.